a ní pé kéèyàn máa gbé kí ó lọ lọ́run. Bàbá ní kéèyàn má gbé kí ó lọ Ìlọrin. Kó lọ fi hàn ara lọ́rin pé òun ní kí wọ́n. Kó lọ fẹ́ lọ fi hàn ara Ìlọrin pé òun mọ kéwù. Yóò tẹ́ bọ̀ o. Yóò sì kàbùkù. Má gbé pé o màṣírí pé o fẹ́ lọ sí Ìlọrin o fẹ́ lọ fi àṣírí hàn. Ọkà àbùkù láyé wọ́n ti mọ̀ màlá kìí mọ̀ pé àbùkù kan ara ayé kan. Má sì gbé wìláyà o ní wàlí ni ọ́. Ọwọ́ gbé lọ lọ́rin ọwọ́ fẹ́ lọ fi ṣe fáàrí. Àbá ní ẹni náà kan àbùkù ní ayé àwọn aláàlìkí àmọ́ ọmọ pé ìkan àbùkù kèèyàn kan. Nítorí lè gbé lọ sí Ìlọrin. Nítorí lè gbé lọ lọ́rin. Rabbul ilmi wa rabbul wilaya wa rabbul asrar. Òun lọ́lọ́ gangan Ọlọ́run tó ní ìmọ̀ Ọlọ́run tó láṣírí Ọlọ́run tó ní wìláyà. Ṣé ò ló dẹ̀ nìyẹn? Ṣé ìbẹ̀rẹ̀ nìkan ló nìyẹn? Ṣé ìbẹ̀rẹ̀ nìkan ló nìyẹn? A wà bí wá pé bó ló ṣe jẹ́ ti ṣe táwọn ò ṣe wá àbí wọ́n á ní bàbá yìí ò ṣé ọmọ tó ń sọ báyìí. Àwọn kan wọ̀ ní gbọ́ àmọ́ bí bàbá gbà èwo ni bàbá sọ yìí ṣé wọ́n bàbá mọ tá ń sọ tọ̀. Àlàyé mo mọ tí mò ń sọ. Mùláni náà mọ táwọn sọ. Nítorí pé walillahi ismu walahu sifatu walahu satu. Tọ́wọ́ náà tá ń sọ yìí bá a ti mọ̀ ó lóko bákan náà ó ní sífà rẹ̀ ó níwòyìn rẹ̀ òun gangan wà. Sifatu. Ìròyìn rẹ̀. Gbogbo àfà pátápátá. Gbogbo àfà pátá. Ibi tó ti rí kọ́ kéwú. Kọ́mídé kọ́mí ibi tó ti kéwú. Ẹni tó rí kó kọ́ kéwú. Ẹni tó rí kó kọ́ kéwú. Gbogbo ìmọ̀ tó bá jẹ́ ìmọ̀ o. Tó bá jẹ́ ìmọ̀ ni o. Wọ́n ta tatabaharu fi sifatillah. Ọmọ jídò nípa ìròyìn Ọlọ́run ni. Gbogbo tí jẹ́ àfà pátá. Gbogbo tí jẹ́ àfà pátá. Nínú sifatullah ni wọ́n ti. Nínú ìròyìn Ọlọ́run ni wọ́n ti máa ń rìn. Wọ́n ti lù ẹ́. Gbogbo tí jàfà. Gbogbo ìran àfà pátá. Kọ́mídé kọ́mí ìmọ̀ nípa Ọlọ́run tó bá mọ̀ nínú ìròyìn Ọlọ́run ni wọ́n ti mọ̀ sọ̀rọ̀. Wa kullu al-awliya jamiya. Gbogbo àwọn wàlí lápapọ̀. Tó bá jẹ́ wàlí o. Tó bá jẹ́ wàlí ni o. Wa yatabaharu fi ismillah. Nínú ìsìnmi nínú ọkọ̀ Ọlọ́run ni wọ́n ti mọ̀ ṣiṣẹ́ ni wọ́n ti mọ̀ dára. Kò sí àrà tí wọ́n lè fi orúkọ Ọlọ́run dá. Kò sí àrà tí wọ́n lè fi Isu Lazari dá. Ọkọ̀ Ọlọ́run. Aṣọ níjó ni. Bàbá sọ́njọ́ ni. Tá bá bá iṣẹ́ débì kan pẹ̀lú orúkọ Ọlọ́run. Táwọn àfà tá bá bá wàlí tá bá bá iṣẹ́ débì kan pẹ̀lú orúkọ Ọlọ́run. Wọ́n lè ní kí ewúrẹ́ di àgùntàn. Wọ́n lè ní kí ewúrẹ́ kó di àgùntàn. Wàláhì yóò dá. Wàláhì yóò dá. Mo mọ nǹkan tí mò ń sọ. Bàbá mọ ń táwọn sọ. Wọ́n lè ní kọkùnrin ó di obìnrin. Wọ́n lè ní kí ọkùnrin kó di obìnrin. Yóò dá. Yóò dá pẹ̀lú orúkọ Ọlọ́run. Pẹ̀lú orúkọ Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé ẹni tó ń túru eléyìí wò tẹ́ bá tún ní okùn kínní kan yóò ní kí ló kù. Ṣé àgbẹ̀ ẹni tó ń túru eléyìí wò tẹ́ bá tún ní okùn kínní kan yóò mọ ní kí ló tún kù láti gbogbo àrà tó ń dà yìí. Walakin mo la ń ṣe bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ yàrá. Àmọ́ bàbá wa ṣébò yìí. Wa yatasarrafu fi satillahi. Inú pàápàá Ọlọ́run gẹ́gẹ́ níṣẹ́ ò ti máa ń yíra padà níṣẹ́ ò ti ń dára. Ọlọ́run gẹ́gẹ́ níṣẹ́ ò ti ń dára. Ọlọ́run gangan. Ọlọ́run gẹ́gẹ́. Níṣẹ́ ò fi ń dára. Níṣẹ́ ò fi ń dára. Ó ti kọjá sífàtì. Ṣé o ti kọjá àṣẹ̀ṣẹ̀ ń gbé sí mi? Ó kọjá. Ó yẹ kọjá sífà. Ọlọ́run gan. Nítorí pé àwọn wàlíì tí wọ́n máa ń tún nǹkan wò. Wọ́n àwọn wàlíì tó ń tún nǹkan wò. Ìyẹn ní sèwé sọ ó wà nínú Jawari Rasail. Ó wà nínú tíra Jawari Rasail. Ṣé o ní alul ashrari. Káì ṣé o ní ẹgbẹ́ sọ fún yín ẹ̀rí àwọn àfáà aláṣìírí yẹn tẹ́wọ̀n àwọn aláburú ni wọ́n. Alul asrar alul ashrari. Kò sí àṣàrà kò sí àfáà aláṣìírí gangan wàlíì lọ. Kò sí àfáà aláṣìírí gangan wàlíì lọ. Àná máa ṣírí. Àná máa ṣírí. Wọ́n sì mọ̀ bí wọ́n ṣe ń lò. Wọ́n sì mọ̀ bí wọ́n ṣe ń lò. Tí ìbá jẹ́ yìí sì ní àwọn àgbàlagbà. Tí ìbá jẹ́ yẹ̀dá àwọn àgbàlagbà. Yìí tá à ń sọ yìí. Ìdá sọ yìí. Wọ́n lè kò sí nǹkan tí a lè ṣe. Kò sí nǹkan tí a lè ṣe Tinubu bí wọn pé ó sì ń tú àwọn aláṣìírí. Wàláhì kò sí nǹkan ò lè ṣe. Kò sí nǹkan tí a lè ṣe. Àwọn operation wọn pẹ̀lú operation àwọn ìyá wa àwọn ìyá àwọn olùkọ́ ìyá. Operation àwọn àfọ aláṣìírí pẹ̀lú operation àwọn olùkọ́ ìyá. Àwọn olùkọ́ ìyá bákan náà ni.
ó fẹ́ ẹ má sọ pé ó fẹ́ jọra ó wọn fẹ́ jọra wọn ó fẹ́ jọra wọn ó fẹ́ jọra wọn tẹ́ bá fura sí ni o tẹ́ bá yẹ̀ wò dáadáa wò dáadáa ẹ rí i pé ó fẹ́. tẹ́ bá wọ ẹ gbọ́ fẹ́ jọra wọn pẹ̀lú operation wọn pẹ̀lú àrà kò sí ṣe bákan náà kò dẹ́ ṣe bákan náà ó fẹ́ jọra wọn. àwọn jọra wọn so àwọn náà ò àwọn ló kọ yẹ ọkọ kílẹ̀ mọ́ sùn láyé la. àwọn olóko ìyá wọn kọ kílẹ̀ mọ́ ṣúlẹ̀ ìlà. bẹ́ẹ̀ náà náà wàlẹ́ Ọlọ́run. bẹ́ẹ̀ náà ni àwọn wàfà aláṣírí àwọn wàlí. wọn kò sí nǹkan tán lè ṣe. kò sí kan tí wọ́n lè ṣe pẹ̀lú ìsìnmí. wọ́n mọ tí wọ́n bá ti papọ̀ àwọn olóko ìyá ti wọn tí wọ́n bá ti mú iyẹ̀pẹ̀ òru aago kan ọ̀sán iyẹ̀pẹ̀ aago kan òru àti aago mọ́kànlá ọ̀sán kò jù bá ń lọ tí wọ́n bá ti ní mùsíbà ní aburú náà máa fi ṣe nǹkan kéékèèké náà fi ń dá nǹkan. àwọn olóko ìyá táwọn bá ti mú iyẹ̀pẹ̀ aago kan òru àti tọ̀sán táwọn ti papọ̀ kéèyàn kan náà ni kò sábúrú tí wọ́n lè fi dá nǹkan kéékèèké ni nǹkan kéékèèké náà fi ń dára nǹkan kéékèèké báyìí. kéékèèké bẹ́ẹ̀ náà làwọn wàlí Ọlọ́run. bẹ́ẹ̀ náà làwọn wàlí àwọn aláṣẹ àtàjọkọ tí í sì mí. èèyàn tó tù kò sí sì mí tó fẹ̀yìn ti ògiri títí tí ògiri fi dàlù. èèyàn tó fẹ̀yìn tí í sì mí tó ń ṣáìsì mí títí tí ògiri fi dàlù. wà á dẹ̀ kọjá wájú wa ní kò sí tó lè ṣe fún ọ. wà á kọjá wájú ẹ̀ wá ní kò sí tó lè ṣe fún ọ. ọ̀daràn. ọ̀daràn èmi wọlé. ọ̀daràn. tí ò sẹ́ni tó bẹ̀ tán. tí ò sẹ́ni tó bẹ̀ tán. ibi tó tún burú sí. ibi tó tún burú sí. tẹ ẹ bá tún dáràn lọ́dọ̀ wọn. tẹ bá tún dáràn lọ́dọ̀ wọn. kò ṣe wọn à ní dá sí àwọn wàlíì yòókù ní dá sí. àwọn wàlíì yòókù ní dá sí. àwọn tí wọn máa gbà yẹn lẹ. àwọn tó máa gbà yẹn lẹ. arúfìlà. àwọn tó mọ Ọlọ́run tí ó ṣe pé Ọlọ́run gangan ló wà lọ́wọ́ àwọn. àwọn ní gbanigbani tó lè gbẹ tí wàlíì bá láṣẹ yà fún ọ. so mo ń sọ lásọ yìí pé gbogbo tí jẹ́ al-ulamahu ń fi sifatillah. bàbá sọ lásọ yìí pé gbogbo àwọn tó ń pè láàfà wọ́n máa sọ̀rọ̀ nípa bọ́lọ̀ ń ṣe rí nípa ìròyìn rẹ̀. tí wọ́n sì mọ débi pé tí wọ́n bá ń sọ èrò kan mọ́ Ọlọ́run àmọ́. àfà àwọn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Ọlọ́run ẹ̀rọ pàfà mọ́ Ọlọ́run ni wọ́n sì mọ kọ́bọ̀. kì í sì ṣe gbogbo wàlíì ló mọ Ọlọ́run. kò sí ṣe gbogbo wàlíì ló mọ Ọlọ́run. àwọn tó bá bẹ̀rẹ̀ sí pitú. àwọn tí wàlíì bá bẹ̀rẹ̀ sí ní fi Ọlọ́run dára. tó fi Ọlọ́run tó ní kéèyàn dúdú di pupa. tó ní kéèyàn dúdú di pupa. kéèyàn pupa di dúdú. tó ní kéèyàn pupa di dúdú. ẹ máa rò. ẹ rò gbóhùn gangan Ọlọ́run jókòó sọ́dọ̀ rẹ̀. kò mọ o. kò sì mọ o. ó béèrè fún lọ́dọ̀ Ọlọ́run fún ni. ó béèrè fún ara yín lọ́dọ̀ Ọlọ́run ni Ọlọ́run tọ̀ àwọn ni wọn lára mọ́ dá. bẹ́ẹ̀ni ó wá kó sifatullah. ó wà nínú. ó wà nù ismullah. nínú orúkọ Ọlọ́run yìí fọwọ́kọ Ọlọ́run dára ni. sátúlá inú ẹ̀ ní sí ibẹ̀ máa wà. ẹ wá lọ Ọlọ́run gangan pàápàá ìtànpẹ̀ lọ́lọ́ gangan ibẹ̀ lẹ́tì bá ṣe bẹ́ẹ̀ mọ̀ ẹ ní bá ṣe orí sí mi. àwa sọ pé ẹ má gbé kéwúdé lọ ni. àwọn sọ pé ẹ má gbé kéwúdé lọ ni. ẹ má gbé òmìniláyà àbáṣirídé lọ ni. kéwúláké. àwa ṣe tàbísí rẹ lẹ́nu. àwa ṣe tàbísí rẹ lẹ́nu. tàbísí rẹ yóò máa wá túmọ̀ sí bí ṣé Ibrahim ṣe tó bó ṣe jẹ́. tàbísí rẹ yóò wá máa túmọ̀ bí ṣé Ibrahim ṣe tó bó ṣe jẹ́. ṣé Nuru Hakim. bàbá àgbà àmúláró ṣé Nuru Hakim. tó bá jẹ́ kéwú ni ṣé Nuru gbédè lọ ni kò lè lóṣù mẹ́fà tó fi kú. tó bá yẹ pé kéwú ni ṣé Nuru Hakim gbédè lọ ni kò lè lóṣù mẹ́fà tí ó fi kú bẹ́ẹ̀. tó bá jẹ́ pé àṣìrárù. tó bá yẹ pé ìsìnmí àṣìrárù ni ṣé Nuru Hakim. ó mọ kéwú dáadáa o dáadáa ṣé Nuru dín ní mọ kéwú. ṣé Nuru Hakim mọ kéwú tó yanjú dáadáa o. pẹ̀tù àìpé yẹn ló bá gbé lọ. àwọn tó wá pé kéwú lásán yẹn ló gbé lọ lọrin. ló ń sọ fún àwọn ará òní pò mọ kéwú. ló ń sọ fún àwọn ará òní pò mọ kéwú. wọ́n lé lóṣù mẹ́fà. wọ́n lé lóṣù mẹ́fà tí wọ́n fi gbé gbogbo tó mọ̀ kó bẹ̀. wọ́n sì mọ orúkọ Ọlọ́run dáadáa. ṣé Nuru Hakim náà sì gbọ́ ọkọ̀ Ọlọ́run tó bá tó kọ Ọlọ́run náà ni wọ́n wọ́n pa ẹ̀. tó àìpé yẹn ni ẹ bá gbé lọ sí Ìlọrin. tó bá pẹ́ ẹnìkan náà tún gbé ọ̀rọ̀ yìí ni. wọ́n lé lóṣù mẹ́fà. wọ́n lé lóṣù mẹ́fà o àá lọ lónìí lé wọn kàbàkàbà. kí ni wọ́n wá gbé lọ. kí ni Nuru Hakim gbé lọ. Rabbul asrari wa rabbul ilmi. ó gbé Ọlọ́run gangan tí ṣe lọ́mọ fún wọn tí lọ́ọ́ wọn pa ẹ̀. ó gbé Ọlọ́run gangan tí ṣe lọ́mọ fún wọn. sátúláì. pàápàá tó ń pè lọ́lọ́ ní Nuru Hakim gbé lọ́lọ́rin.
tó gbà látọ̀dọ̀ ṣe Ibrahim ní ṣé Lowa kí n gbé lọ́rin wọ́n sì gbà lọ́wọ́ rẹ̀. Ìlọrin sì gbà á pé bẹ́ẹ̀ ni wọ́n gbà pé bẹ́ẹ̀ ni eléyìí tóbi nítorí pé wọ́n gbé wìláyà wọ́n gbé sífàtúlà wá bá sátù tádànù. tọ́jú wọ́n gbé sífàtúlà wá bá zátù ọ̀rọ̀ tádànù lára Lowa Hakeem. wọ́n gbé símùláyì wá. wọ́n gbé sílẹ̀ sẹ́yìn wọ́n ṣíṣí. wọ́n gbé wá bá sátù. wọ́n gbé wá bá pàápàá tí ń jẹ́ ọlọ́run. sátù tádànù. ọba mi tádànù pé mo jù báyọ̀ lọ. inna Allaha ganiyyun an ismihi wa sifatihi. náà bá káwọn sókè. wọ́n káwọn sókè. mo gbọ́ pé nígbà tí wọ́n wọ yàrá. bàbá gbọ́ pé nígbà tí ṣé Lowa Hakeem táwọn yàrá. wọ́n ní àwọn ará torí Ìbàdàn ni wọ́n ní sáyìrì. tó pé Ìbàdàn ni wọ́n ní sáyìrì. ibi tán sùn yẹn ni wọ́n ní bátìnì. ibi tán sùn yẹn ni wọ́n ní bátìnì. Allahu Akbar. Ìlọrin tán sùn. ibẹ̀ ní bátìnì wọn. ti Ìbàdàn ní sáyìrì. àmọ́ Ìbàdàn ní sáyìrì wọn. àwọn ará Ìbàdàn fẹ́ gbé wọn lọ. àwọn ará Ìlọrin ni mo gbọ́ bẹ́ẹ̀ ni o. bàbá náà gbọ́ bẹ́ẹ̀. bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. yes. so àwọn ará Ìlọrin ní kò sí tó jọ. sátù yẹn ni wọ́n bùkátà. tí wọ́n fi sọ pé Ìlọrin náà ni Nurudeen Hakeem máa sùn. tí wọ́n fi sọ pé ànúwò iṣẹ́ Lowa Hakeem Ìlọrin yẹn gan-an gbọ́dọ̀ sùn. tí ò bá jẹ́ sátù. tí ò bá kí n ṣe pé sátù ọba mi. ní a bá bùkátà. àìmọye wàlíì tó ti sùn nílọrin. àmọye wàlíì ló sùn lọrin. àìmọye oníkéwú tó sùn sílẹ̀. àmọye oníkéwú ló sùn lọrin. so wọ́n fi kéwú sọ bí sátì tètò bí sátì ṣe jẹ́ bí sátì ṣe rí. wọ́n fi kéwú sọ bí sátì ṣe jẹ́ bí sátì ṣe rí. wọ́n fi àṣírí sọ bí sátì ṣe rí bí sátì ṣe jẹ́ bí sátì ṣe rí. wọ́n fi àṣírí sọ bí sátì ṣe jẹ́ bí sátì ṣe rí bí sátì ṣe tó. èèyàn kankan ò ní máa sọ nípa sátì kẹ́ni ó gbẹnu sọ̀hún. èèyàn kankan ò ní máa sọ nípa pàápàá Ọlọ́run gangan kẹ́ni ó gbẹnu sọ̀hún. ẹ tó gbẹnu rẹ̀ sọ̀hún. èèyàn sọ nípa sátì Ọlọ́run. èèyàn sọ nípa pàápàá Ọlọ́run gangan